ẹlòmíràn kan wọ́n ní méjì ayé ìṣẹ̀mọ́ bùnmi náà ni. láìṣẹ́ láìrò. láìṣẹ́ láìrò. yóò wá bẹ̀rẹ̀ bú ẹlòmíì ó dídì yóò gbé tọ́pìkì mi gbàgàdà. àníjà kún àtún wá gbọ́rọ̀ rẹ o. ẹlòmíì àti gbé fídíò yín gbàgàdà. ẹlòmíì àgbé fídíò mi sẹ́gbẹ́ kan yóò máa play rẹ̀ yóò máa sọ̀rọ̀ lórí ẹ̀. èèyàn náà jẹ́ àmà wípé ọmọ pa ń bẹ̀nu. ọmọ pa ń bẹ̀. káàní ẹni tí ó sọ ẹgbẹ̀rún ọ̀rọ̀ tẹ́nìkan ò ní rẹ̀ yọ̀kan mú bẹ̀. wàláhì làzí. orí mú nú ọ̀rọ̀ mi rùn. tí a yóò ní mélòó sí. ọ̀rọ̀ mi orí tọ́pìkì mú nú àwọn àkọwálù mi. ẹni tí sì ń wo fídíò yìí followers yìí náà. ẹni tí sì ń wo fídíò mi followers mi náà ni. ìwọ tó lè wo tó lè gbé fídíò mi wàláhì inú followers mi lọ wà. tábà nínú àwọn àtìbáwù mi inú wọn lọ wà tọ́ra àwọn àtìbáwù ànábì. àárí mùnáfìkì náà bẹ́ẹ̀ nù àwọn tó tẹ̀lé àná Muhammad. bẹ́ẹ̀ wọn náà bá wà nínú àwọn mùnáfìkì tí ń tẹ̀lé mi náà fọlá bá sà wà lára yìí. Masha Allah. èyí tá a máa sọ fúnra wa nígbà tí àwọn aláìmọ̀ká kọ́ọ̀sì ọgbọ́n kọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó ń gbádùn mi ni ó ń gbádùn yín. ó gbádùn mi ló fi lè mú ọ̀rọ̀ mi fi ṣe topic. Masha Allah. ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé ó fẹ́ tara mi hàn. tajà tó bá ti gbé e síbẹ̀ pé èsì ọ̀rọ̀ jágúnmá máa múra rẹ̀ kalẹ̀ àwọn èèyàn lọ lé wọ́n lọ lè wò. ẹ̀ ṣe dákọ̀ ẹlòmíì. kí ló wí. ẹgbẹ́ kí ló tó fi jẹ́ kí mi lọ ń dákọ̀. gẹ́gẹ́ bí nǹkan tẹ̀sán lánàá sá èébú yẹn kò ń reflect lára kì í reflect lára mi. èmi ò tiẹ̀ kí n mọ̀ pé ẹnìkan ń bú mi. ẹ rí ro sá. rárá mi kàn ń bá tèmi lọ ní. tí n bá rí ro ó ti rí wípé yóò ti hàn lára mi. ó ti rí pé irun gbọ̀n tó funfun yẹn ọgbọ́ ọmọ àti di ó lè gíní ó di. ó ti kí ó ti di nǹkan mi ó rí pé ó sì fẹ́lẹ́ síbẹ̀ náà. so ìyẹn ò jẹ́ kí èmi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n tiẹ̀ ń kọ́ tọ́pìkì tèmi náà wọ́n wà nù àwọn tí wọ́n ń dráàgì wọ́n ti ń dráàgì bàbá mi wọ́n ń dráàgì bàbá bẹ́ẹ̀ ni wọ́n ń dráàgì ọmọ náà bàbá aráyé wa ni wọ́n fi ń dráàgì ọmọ náà aráyé wa ni wọ́n fi dráàgì ọgbọ́ ẹlòmíà wa ní ẹni ọ̀rọ̀ tá a bá ti sọ ẹlòmíì ò ní bàbá àwọn là ń bá wí ẹ̀ẹ́gẹ̀ẹ́ kan àfa àwọn iná ni wọ́n tá a sì mẹ́sàn-án ẹnìkan tí mo dákọ̀ nù wáàsí mi mo kàn ń ṣe wáàsí tèmi lọ ni so pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ wa ni wáàsí tọ́wọ́ bá tí wọ́n ń sọ wípé tí wọ́n ń kọ́ sí pé ọ̀rọ̀ tán sọ yìí lágbájá ni wọ́n ń bá wí ẹni tó ọlá ń bá wí òun gangan ìwọ gangan lọ ń ra tí èsè tiẹ̀ fún ó ti adúrà àwọn àfáà tó pọ̀ láyé àwọn àfáà mi wọn mọ kí wọ́n àfáà mi ò ṣe máa jáde fún nígbà náà wípé àfáà àwọn là ń bá wí. àṣàṣe wáàsí á sọ̀rọ̀ Ọlọ́run mẹ́sàn-án ẹnìkan kọ́dà ní indirect kọ́dà nickname àbí indirect ó lè gbọ́ nínú ọ̀rọ̀ mi àbáyé pé bóyá ẹnìkan mo dájú ọ̀rọ̀ kọ so bọ́ bá ti wá wípé ẹni báyìí wọ́n bá wí tó kọ́ kọ́mẹ́ǹtì àbọ̀ sọ̀rọ̀ jáde wípé ẹni báyìí lẹ́ ń bá wí ìwọ gangan fúnra rẹ̀ lọ ń sọ pé ọ̀rọ̀ tí mo sọ òun ọyẹ líkù bẹ pẹ̀lú ẹni tó ń dákọ̀ that is bad kọ́ ọ máa fi ti ọ̀rọ̀ tí wọ́n sọ kọ́ ọ máa fi irú ọ̀rọ̀ òun lẹ̀ àbá rẹ̀ nígbà wọn pé bẹ́ẹ̀ gbogbo ẹni tí bá ń jẹran gbé kò ní ràánú Ọlọ́run tó wá ní sẹ́kọ́ndì ṣe o àfáà mi wọ́n bá wí wọn ọ pé àfáà rẹ̀ ló lè ọ làfáà rẹ̀ gbéra so ọmọ kéwù gbọdọ̀ ṣe làákà yìí má lẹ́ntì ṣe tàfáà rẹ̀ bá àfáà rẹ̀ la àmọ́ tó bá mà kó ṣe déédéé àfáà rẹ̀ wọ́n lọ́wọ́ a sọ pé ọ̀rọ̀ yẹn lóòótọ́ àfáà mi gbé àfáà rẹ̀ gbé ẹran rí lóòótọ́ wọ́n lọ́wọ́ a sọ pé tọ́ra àwọn àfáà wa jí ẹran gbé rí. òun ló fà tọ́lọ́run fi jọ wọ́n. ẹ tó wá fi kan kún sa. àwọn nǹkan máa ń sọ wípé àwọn nǹkan máa ń rò pé Jaqmal èébú ló fi ga. ẹ kò mọ ni mo ti ga kó tó dijọ́ wọn pé ńgbà tá à ń wí yẹn àsìkò tá à ń wí tó ń pé èébú ló ti ga táwọn nǹkan kan ṣẹlẹ̀ tó di gbogbo ẹ̀hún àsìkò nìní ọ̀ẹ́sẹ̀ wà ní sínú olùpolówó ìgbà wọn lọ́yẹ̀sẹ̀ ń bàlágà tí làákà ẹsẹ̀ ń màtúọ̀ ìgbà tẹ́mi ti ń lo ìjà àfà lọ́wọ́ làákà ìrìn màtúọ̀ ń ṣeré ń wọ pátákì ńgbà náà ìwọ́nú ayé gan òun ni ọjọ́ dá mi mà ń gbà wọn bó ti rí nu tó bá wá rí bẹ́ẹ̀ mọ́ wọn láti máa wá fọ gbogbo èsì wàṣí sáfà in yóò ká ti bù ní ibi jahalin wà á kíra wo aníhàkúnná lahu mujiban yasidu safatan wa asidu hilman
كعود صاد بالإحراق طيبا وذي صفه يخاطبني بجال فأسره أن أكون له مجيبا وسي صفائن وذي صفه ẹni tí ó kéwú ẹni tí ó kéwú ذي صفه ẹni tí ó márafi ذي صفه ẹni tí ó lè túmọ̀ fatia ذي صفه ẹni tí ó dálẹ́nu ọ̀rọ̀ ذي صفه ẹni tí ẹnu rẹ̀ ń watọ́ ذي صفه ẹni tọ́pọlọ rẹ̀ ò pé dáadáa ذي صفه ẹni tí ó láàfáà rẹ̀ tóun lè sọ ọmọ kéwú rẹ̀ àfáà rẹ̀ ò jiná bẹ̀lẹ̀ tí ó jiná òun ذي صفه ẹni ọgọ̀ àgọ̀jù bàbá kínní kan ni wọ́n ń pè òmùgọ̀ tó gọ̀ tó sùn lẹ́yìn àmù fara ń bọ̀ àfáà yóò tún bú mi kò tún mọ bí wọ́n á ti to èébú tí fi wọlé sára ẹni wọ́n bú bó o ṣe ń gbà to èébú tó ń bú mi kò lè wọlé sí ńlá tọrọ ọmọ set. La ilaha illallah. ó ní òsùlù tó bá fẹ́ ṣe ń bọ̀ tó bá fẹ́ ṣe hijab Ó tún ní òsùn. ó ní òsùlù ó ní bó ti tó tí ó wọlé sára ń tọ̀ ń jọ wá dàbí ìgbà tí wọ́n wà náà sí i la àmọ́ bí wọ́n ti ń tó sí mi ó rí tó lè kọ́ lọ́dọ̀ àfáà rẹ̀ bí wọ́n ti tó. Bá ti bú yẹn, ẹ̀ tó ń bú sì mọ́ rẹ́rìn. ẹni tó ń bu ọgbọ́ Ìyá kò la. kọ́ọ̀sìm wọ́n máa bú ọ ó sì máa rẹ́rìn ó dìgbà tó o bá pa fídíò kó tó wà pé ó lò tí wọn lára yìí èmi náà máa ń bá wì ó ti yé wa dáńtọ́ dálẹ́nu ọ̀rọ̀ Kó tó bá nu jà. tó pè sójú agbo pé ẹ sọ̀rọ̀ dáńtọ́ irú ẹni bẹ́ẹ̀ yukhatibu bi jahali yukhatibu wọ́n invite mi kí n máa fún òun lésì pé òun bú mi bi jahali wọ́n ló yẹ pálá ìmọ̀ kan ní ọ̀tọ̀ ọmọ nǹkan kan kí ló fi bá mi fa kí lè dá mi lóhùn fa akíra òun á ní àǹkùn nálà òun mọ̀jì èmi wá kọ́ kí n dá òun tọ̀ òun lóhùn kí n máa dá lóhùn kí n máa fún lésì torí pé tí n bá lè fún lésì lẹ́ẹ̀kan ṣoṣo yẹ̀sí idú sáfáhàtàn wá sí ìdùn hílímà yẹ̀sí idú sáfáhàtàn gbogbo ọjọ́ tí bá ti ń sọ̀rọ̀ tó lóun ń bú mi àgọ́ rẹ̀ ó tún máa kúnra wọn sí inú ọ̀rọ̀ ẹ̀ náà láti mú wípé ọgọ̀ òun èlò ọ̀rọ̀ báyìí ọgọ̀ òun èlò kẹ́límà báyìí ọgọ̀ báyìí kí wọ́n ti wọlé ọ̀rọ̀ ọgọ̀ bí wọ́n ti stọ́ọ̀pù ọ̀rọ̀ kọ́ yìí èmi ọmọ wa rí àgọ́ rẹ̀ wá sí ìdùn hílímà èmi ọmọ wa lékún ní sùúrù kí n rọra máa wo kí n dákẹ́ kí n máa wo báyìí. sáádà bẹ́ẹ̀ ẹ̀hẹ́rà kìtì ẹ̀rí tùràrí ẹ bá ti tiná bọ̀ tùràrí tó tiná bọ̀ tí wọ́n lọ dáná ya wọ́n sọ pé dáná ya pé káì mo dáná ya tùràrí hùn àwọn ará àdúgbò ọmọ wa sáré wá pé ìmọ̀ tùràrí mo dẹ̀ gbádùn ọ̀run tùràrí yẹn bí wọ́n ti ń bú mi wọn làwọn èèyàn sì ń gbádùn èmi sí. Masha Allah. bó ti ń bú wọn sì ń gbádùn èmi sí. wọ́n wá bú mi léèbú méje mẹ́jọ mẹ́sàn-án jẹ́mi ojú ẹyọ kan sáfà rẹ̀ Kùkúlà ẹyọ kan. jẹ́ ń ju oró kan sáfà rẹ̀ èmi tó ti mà ní wípé gbogbo èèyàn àwọn èèyàn wá sáfẹ́ ilé ìbú kọ́sìmù àfà oníkéwu ni wá. Tó yanrantí. táwọn àpá àwọn òní nǹkan mi ju èèyàn náà lọ bí ọba ti ṣe èbú ńlẹ̀ tán kò sí tó ń fọ́ fàyè bí èbú bá tán tíjà tán tí ò sí nǹkan kan ńlẹ̀ tí ò sí jà pẹ̀lú ẹnìkan tá àláwọ̀ á tún wọ fíìdì míì tá tún máa bá lọ bó ti rí nù ni.